gbà á sì á fún adájọ́ lówó mo kó ẹ̀bùn fún tí ó gbà yìí ọ̀nà àti dá wa lẹ́bi ńjọ́ ẹjọ́ wa kọ́. chairman kò tí ì fi eléhùn dá wa lẹ́bi ó lóyún inú ni àti ìmọ̀rú ọmọ tí ó bí àmọ́ o lọ́dọ̀ tèmi èmi ti gba ọ̀nà mi yóò dá wa láre o yóò dá wa lẹ́bi o mo ti mọ́nà mi pọ̀ báyìí. ǹjẹ́ ẹ mọ mọ́níjà Goodluck. Báyọ̀ mọ̀ mọ́ dáadáa. èmi pẹ̀lú rẹ̀ a ti pàdé àpòpọ̀ báyìí nítorí pé òun gan fúnra ara ẹ̀ ó ti kọ̀yìn sí Goodluck. ọ̀rọ̀ ohun Goodluck wọ́n wọ́wọ́ jù bá ń lọ. irú tó ṣẹlẹ̀ ń bí ti ṣẹlẹ̀ lọ́hùn náà ti kówó jẹ gẹ́gẹ́ bó ṣe sọ àti wá pàdé àpòpọ̀ gbogbo ohun tó wá fẹ́ gbà pátápátá chairman gbogbo ẹ̀ ni mo ti fún tó lóun fẹ́ gbà lórí ọ̀rọ̀ ẹ̀ pàápàá jùlọ àwọn tí ọba ṣiṣẹ́ mo ti fún wọn lówó àti ó dúró ti èmi náà lẹ́yìn mo ti fún wọn náà lówó. Goodluck kò ní wá gbọ́ ẹjọ́ ní kóòtù ìjọ wọn bá dá àti yóò fọ re o yóò fọ bí o inú gbó la fẹ́ pa sí. wọn á fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ṣàngó kì í pagi kọ́mọ́kù. àpagbé ní pa ṣùgbọ́n Goodluck kì í dárìn àwọn gidi gankú rẹ̀ wọ́n tẹ̀lé gbogbo bí ẹ fẹ́ tán lọ wọ́n tẹ̀lé. bẹ́ẹ̀ni ọgbọ́n wò lẹ́ẹ̀dá.